ìdí nìyẹn ọkùnrin tí obìnrin ò bá ti fi ọ̀rọ̀ àdéhùn tó bá ti rí bí fi mú ẹ tó bá kù díẹ̀ kó pa àìsàn máa gbé obìnrin náà dé ṣùgbọ́n tí obìnrin bá ti lè rí bí fi mú ẹ wípé ó ṣe àdéhùn fún ohun tó dẹ̀ jẹ́ lóòótọ́ obìnrin máa pa ẹ́ gbé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ so ìwọ ọkùnrin tó ń gbọ́ mi lásàálẹ̀ má ṣe àdéhùn fún obìnrin kankan ìbá ìjẹ́ ọmọ kékeré ìbá ìjẹ́ àgbà ìbá ìjẹ́ ìyá ẹ ìbá ìjẹ́ àbúrò ẹ ìbá ìjẹ́ ẹ̀gbọ́n ẹ ìbá ìjẹ́ ìyàwó ẹ bó bá ti jẹ́ obìnrin wo ẹnìtì tó bá fẹ́ bá sọ̀rọ̀ dáadáa Ọlọ́run ló fún ọba adẹ́dá ọba ṣẹ̀dá ló fún ọ ní authority láti deal pẹ̀lú àwọn ọmọ aráyé ta ló ọmọ aráyé àwa ọkùnrin ló ń jẹ́ ọmọ aráyé àwọn obìnrin gbogbo obìnrin pátá ló ń jẹ́ ẹlẹ́yẹ now verse 3 odù Ifá yẹn ó sọ̀rọ̀ nípa wípé tí ẹni náà bá ṣe ènìyàn kí ẹni náà mọ bí a ṣe ń tọrọ àforíjì ó ti sọ fún ìyàwó ẹ tẹ́lẹ̀ pé ò ní fẹ́ yàwó le nígbà tó sọ fún ìyàwó ẹ pé ò ní fẹ́ yàwó le nǹkan kan wá ṣẹlẹ̀ bí wọ́n sọ̀rọ̀ fún ẹ wọ́n sọ vision fún ẹ wípé ó yá o gbọ́dọ̀ lọ ní ìyàwó méjì wá lọ ní ìyàwó méjì tán ìyàwó ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kí ló yẹ kó ṣe. ó yẹ kó bẹ́ẹ̀ ni. ṣe bẹ́ẹ̀ mi lọ́kọ́ ọkọ ni ẹ ṣe bẹ́ẹ̀ mi ló ń bọ́ ẹ ṣe bẹ́ẹ̀ mi ló fìdí ẹ lẹ́yìn tó ti ṣèlérí fún ikú pa ẹ́ Ṣàngó pa ẹ́ lọ́jọ́ náà látọjọ́ yẹn lọ ẹ̀mí ọ̀dẹ̀ mọ́ gbogbo nǹkan tó bá ṣe pátá ó máa wà successful torí pé wọ́n ló ṣe kí ni wọ́n ló dalẹ̀ wọ́n ló yàdéhùn nǹkan tó lè gbà ẹ́ sílẹ̀ òun ni wípé kó bẹ arábìnrin yẹn tó bá wá yọnu má ṣe lọ tó bá lọ pé wọn ò yọnu lé obìnrin yẹn dànù. I come again. Do you understand the key? Yes, sir. Odù Ifá verse 3 yẹn bá wa sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ nípa wípé tí ẹni náà bá ṣe ènìyàn kí ọmọ bá ṣe kíni bá ṣe tọrọ àforíjì. Ní kòríta wo ti mọ̀ pé ìwọ ló jẹ̀bi. Má sọ wípé ìwọ ló ń bọ̀. Bóhun kó má jù báyìí lọ́kọ máa yẹn. Bẹ́ẹ̀ tú lójú wá ọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ ìtùnú. Tó bá sọ pé láyé pé wọn ò bá ṣe o ní option o àfi kó fi ọmọ yẹn sílẹ̀ o ṣùgbọ́n èèyàn alágídí ọkùnrin tẹ́wàá ń tà yìí ẹ máa sọ pé ẹ fẹ́ ṣe bí ọkùnrin ẹ lọ sí bí ọkùnrin nínú sàárè wọ́n máa ṣe é síwájú ìta láìpẹ́ náà obìnrin la pé obìnrin ò kì í dáríjì èèyàn tóbìnrin bá sọ pé kíní yóò fẹ́ náà nìyẹn ó ní ibi téèyàn bá tẹ́ ìwọ tó ẹni tó lè take action lórí obìnrin ni ẹni tó purọ́ fún obìnrin ìwọ ló lè ní action lórí obìnrin tóbìnrin bá ti fi bí ọ̀rọ̀ mú ẹ tó bá ti grab ẹ pé ẹ ló ọkọ mi ṣé ò ní ṣe kíní yìí fún mi ṣé ó máa ṣe má wọ́ọ̀rì máa ṣe fún ẹ má wọ́ọ̀rì ẹ tó sọ pé ó máa ṣe yẹn bó o fẹ́ gbé ní gógó àbí o ti wà nínú ìdè má sọ àwọn obìnrin ló ń jẹ́ àjẹ́ kò sí nǹkan míì tó ń jẹ́ àjẹ́ obìnrin gbogbo obìnrin àgbáyé pátá àjẹ́ ni wọ́n kọ́kọ́rọ́ ni mo fún yín lálẹ́ yẹn àwọn ọkùnrin tó bá mọ gbogbo kọ́kọ́rọ́ tí mo sọ yìí ìdí nìyẹn ẹ gbọ́dọ̀ sí awo kí ló ń pè ní awo torí ẹ mọ nǹkan tó jẹ́ awo ẹ kàn gbọ́ awo ó wà nínú ṣọ́ọ̀ṣì awo wà ní mọ́sálásí kí ló ń pè ní awo sẹ́mọ̀ wípé lẹ́yìn tó bá parí ẹ̀sìn wọ́n ní àwọn alàgbà fẹ́ ṣe meeting nǹkan tí àwọn alàgbà sọ tẹ̀yìn ọmọ ìjọ ò gbọ́ ló jẹ́ awo kì í ṣe pé wọ́n máa ń pààyàn níbi awo wà láàárín ọ̀rẹ́ awo wà láàárín ẹbí àwọn ọ̀rẹ́ mẹ́fà lè máa rìn kí àwọn mẹ́ta mú ara wọn wípé ẹ jẹ́ ká jọ sọ ọkọ báyìí àwọn mẹ́ta gbọ́dọ̀ ṣe kéṣekéní wọn gbọ́dọ̀ bọ́ àwọn mẹ́ta dídí awo irú awo wo ni wọ́n sọ pé kó ṣe awo èjì ogbè awo odù Ifá kó mọ secret tó wà nínú Ifá àṣírí tó pọ̀ jù nínú ayé inú Ifá ló wà má yẹ kí parọ́ tàn ẹ́ wọ́n máa tàn ẹ́ ni kọ́kọ́rọ́ tó wà nínú Ifá ni mo yọ sínú ìwé yìí àwọn kọ́kọ́rọ́ tó wà ń bẹ̀ àwọn kọ́kọ́rọ́ tí mo get nínú àwọn odù Ifá wo ni mo yọ sínú ìwé tí mo select á lè easy fún wa láti understand ok àwọn kọ́kọ́rọ́ tó wà ń bẹ̀ àwọn key tó wà ń bẹ̀ ni mo sà jáde instead of kéèyàn máa ka story lọ títí ayé kọ́kọ́rọ́ tó wà ń bẹ̀ gẹ́gẹ́ tó máa wúlò fún wa la yọ síbí
So now tó bá ti mọ àwọn kọ́kọ́rọ́ yìí wà lè mọ bó ti fẹ́ máa ṣe kíni bó ti fẹ́ máa ṣe ìgbésí ayé ẹ̀. Now number 4 odù Ifá yìí sọ̀rọ̀ tó pọ̀ o. Ó sọ̀rọ̀ nípa wípé kí ọkùnrin máa wá ojú rere ìyàwó rẹ̀. Ẹnìkan fẹ́ bà ayé ẹ jẹ́ ó lóun fẹ́ kọ̀yìn wa àtìyàwó ẹ̀ sí ìra. From example now tíyàwó ẹ bá rí wípé o láìkí ọ̀rẹ́ ẹ ju òun lọ obìnrin máa pa á. Ṣé wọn pé ọkùnrin mi wà ó gbé ọ̀rẹ́ ẹ lórí ju ìyàwó ẹ lọ ẹ mọ̀ pé wà. Ọkùnrin mi wà ó gbé fámílì ẹ lórí ju ìyàwó ẹ lọ ẹ mọ̀ pé àwọn ọkùnrin bẹ́ẹ̀ wà. Ìyàwó ẹ máa pa ẹ́ dànù. Kì í ṣe pé ó máa gbóògùn fún ẹ jẹ o ó máa rojọ́ pa ẹ́ ni o. Wọ́n ní ká bọ eégún lé abọ eégún lé ẹbọ kò ṣe kíni ẹbọ kò fín. Wọ́n ní ká bọ òrìṣà àjà àbòrìṣà àjà ẹbọ kò gbà. Wọ́n ní ká bọ oníbọ̀bọ̀ tí libọ̀ bàbá ẹbọ. Ìyàwó ẹ máa fẹnu pa ẹ́ o. O gbúdọ̀ nífẹ̀ẹ́ anybody ju ìyàwó ẹ. Ìyàwó ẹ number 1. Ẹni ìyàwó tó bá ti mọ̀ pé o lè nífẹ̀ẹ́ lè ṣe kíni lè dànù pé o ṣe mọ́. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Àwọn kan máa tàn ẹ́ o wípé you me and my má dá wọn lóhùn òun àti ọkọ ẹ̀ máa ní òun àti ìyàwó ẹ̀ máa ní. Okay o jọ o ta ló sùn lé láyà? Ìyàwó ẹ̀ ni. Ta ló fẹ́ lóúnjẹ? Ìyàwó ẹ̀ ni. Lẹ́yìn Ọlọ́run ta ló kàn? Ìyàwó ẹ̀. O lè sọ pé ìyá àbí táàmù tí ìyá ẹ jẹ́ Ọlọ́run ẹ táàmù tó ti níyàwó ni tó bá ti gbọ́ kó lọ gbọ́ lénìí. Lẹ́yìn ọba tó dá ayé àti ọ̀run ó kan bàbá ẹ lẹ́yìn bàbá ẹ ó kan ìyá ẹ mẹ́ta ẹni bọ̀ lọ́dọ̀ ti tèmi lẹ́yìn ọba tó dá ayé àti ọ̀run ó kan ìyá ìgbà ló ẹsẹ̀ wá kan bàbá. Sọ pé mo gbé ìyá síwájú torí wípé kí ni bàbá mi fún ìyá mi lóyún ni àbí èmi inú ìyá mi ni mo wà lọ́sàn-án lóru lálẹ́ ìyá bàbá mi lè jáde lọ kí ìyá mi lo oògùn kó sẹ́mi dànù àbí kò lè ṣe kò sọ pé oyún ti bàjẹ́ o ṣé o fẹ́ lọ pàdé ni ṣé o sọ fẹ́ bọ́ olóògùn ni lẹ́yìn Ọlọ́run ẹ̀yà ló kàn lọ́dọ̀ ti tèmi because àti dé ilé ayé ẹ ọwọ́ ẹ̀yà ni tí o bá fẹ́ kó wá ọwọ́ ẹ̀ ni tó bá fẹ́ bí ọ lè pàkàtàdé máa kórè ẹ fọ́dànù ìyá so premises tó fi wà lọ́dọ̀ ìyá ẹ̀ yẹn tí ó di 18 years ìjọba bá ti marry báyìí pé ó ti níyàwó ìyàwó ẹ̀ ti padà sí ipò ìyá ẹ̀ whether you like it or not. Ìdí rèé o sọmọ pé ìyá ẹ̀ lágbára wà ọ̀rọ̀ ìyàwó àti ìyá ó dàbí ọ̀rọ̀ president Buhari àti Tinubu ni sọmọ pé nígbà tí Buhari wà lórí oyè ó lè pàṣẹ nígbà ìta ló pàṣẹ Tinubu náà ò bọ́rọ̀ ìyàwó àti ìyá ṣe jẹ́ nìyẹn because ìyá ẹ nígbà tó wà ní ìkápá ẹ̀ ó lè ṣe é bọ́ sẹ́sẹ́ kí ni ta ló wà ní ìkápá ẹ̀ báyìí ọwọ́ ìyàwó ẹ lè rọ ẹ pa ó lè poison ẹ tó bá dùn wípé obìnrin yìí ò lè trust ẹ mọ́ ṣé kí ni lè dànù má bọ́ obìnrin máa ṣe manage ìfẹ́ wípé jẹ́ kí n máa manage ẹ̀ mi ìmọ̀jọ́ tí ẹ máa dàbí èmi òfin méjì ni òfin méjì àti partial ni máa ń lò níjọba tọba Solomoni ẹ lọ arábìnrin nǹkan bá ẹ lọba Solomoni fẹ́ ṣé wo lè ṣe àbí kó máa ṣe kí ni kó máa lọ kò sí wípé ó máa change later torí obìnrin ò kì í change ṣùgbọ́n nǹkan tó kó bá ọ̀pọ̀lọpọ̀ nínú ilé ní ni wípé as times going on obìnrin máa ṣe kí ni ó máa change ẹ máa para yín ẹ máa fúnra yín ní headache tí o bá ti lè tẹ̀lé òfin ẹ jẹ́ kó máa ṣe kí ni jẹ́ kó máa lọ máa manage ẹ̀ sẹ́rí ẹ̀yin ọkùnrin tẹ́ máa ní problem yẹn jù ẹ̀yin ọkùnrin tó jẹ́ wípé tẹ́ bá toast obìnrin tó kì í gbà tẹ́ wọ́n máa wàhálà ẹ̀ tó máa gbà tipa obìnrin máa àfojú ẹ̀ kan máa bo mi ò kì í toast obìnrin ẹ̀ méjì ẹ lóòwú mọ̀ yìí mo dẹ̀ like ẹ o ṣé a lè máa fẹ́ra ó ní kó ń sì lọ máa ro ẹ lóòwú mọ̀ wọn kì í ro ọ̀rọ̀ mi ò ráyè I don't have time mo lè má padà wá lọ́la so rose ṣé o máa ṣe àbí o ṣe
mi ò sí bye bye mo máa ṣe mo fẹ́ ṣe àbí oníbẹ̀ ni òfin mèrè àti lànà ìjọba mẹ́díà àti pàṣíà ní ilé ọba Solomoni kan o ìyàwó mi ò kí ń lọ́rẹ̀ẹ́ o nílé ọba Solomoni o ìyàwó mi ò kí ń tọ́jú bọlé o òfin mi ìyàwó mi kò kí ń bá mi sọ̀rọ̀ bíi pé ó ń bá àbúrò ẹ̀ sọ̀rọ̀ o tó bá ti mọ̀ pé mo kéré jẹun tó lè respect má yẹ kí n dú ẹ o torí lẹ́yìn tí bá dú ẹ tó bá disrespect mi wo ti ṣe ọkọ fẹ́ wà èmi ní ọkọ tí wọ́n fi ń ṣàdúrà fún ọkọ fóbìnrin torí ẹ bá ṣe kíni tó bá pé èmi ní àsìfẹ́ ọkọ fóbìnrin tó bá ya wèrè wàá regret pé ó lọ́kọ kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe fún ẹ láyé kò sí nǹkan tó lè ṣe fún mi tó lè ṣe lára mi torí pé mo ṣe kíni mo ti sọ òtítọ́ fún ẹ láti ìbẹ̀rẹ̀ nǹkan tí mo fi mú obìnrin nìyẹn kọ́kọ́rọ́ mi nìyẹn